lati badan mo mo pe eyin wule mo yin te ni ben eyin mo yori ofe olodun te ni nbi ben e wa banki baba e kan dupe lowo olodun ni gbese aye won e kan pa te won ni e pa te lo ni be ah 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 awa nikan tan baba Hallelujah. Hallelujah. Eba o ko to so le aye ro. Konson so company wo ni o ba wa ko. RCC ne. Iro. Julius Baga. Won ni o ko to so le aye ro. Egbo konson so company wo ni o ba wa ko. Generator to run fin sise. Egbo se ta igade. Abe mekano. Emi o mo o. Speaker to n soro ninu wa. E wi fun mi. Nibo ni won gbe waya re gba ati wi pe ojo to nro loke sile egbo saseji re ni abi kanji o wa ni pe ise oluwa o talenu kile wi se ise oluwa o talenu abe ori lojo ojo yen kile wi se e ori lojo ojo yen ki lo se o senu eja de ti e alagbara o senu eja de ti e fun ogori Only Peter, while I go over, give away. Only Peter, while I go over, selling it. If that's the end of the bed, I said, upon getting there, Kilo say, Oh, the car, the boy, and the way down. Oh, the boy, and the way down. And the enter your pain. And the way, only enter your pain. Nobody, J, E, S, U, at the S. Afi gororo lowo ba jade lo je wi pe ise oluwa o talenu ki le wi se ise oluwa o talenu e dapu e farabale ke mo ngbo mi orin ti wa oni tutoria ben Bi mo ba ti ni Syrian of God are you here? Eyan so pe yes we are here. E so ni ba se mo so mbadan. E tun wa fikini si. Yes we are here. You are not here. It's not here. Where are you? We are here. E Syrian of God are you here? Yes we are here. E se. La ba ni some food but cannot eat. Àwọn kan lè jẹ lérun tí wọn ò ló jẹjẹ. Mo rò pé Thanksgiving náà ló ní o. Ẹni bá mo rè olúwa, mo fẹ́ kó máa jọ ní mẹ́lọ́mẹ́lọ́. Torí pé some have food but cannot. Àwọn kan lè jẹ lérun tí wọn ò ló jẹjẹ. Mo ní bẹ́bọ́ tún fẹ́ gbọ́. Some have legs, they have no shoes. Ẹsẹ̀ rí ṣàgìlà, kò máa sí bàtà. Ṣebí some have heads, they have no car. Aborí gbòkìlà, kò máa sí fìlà.
Baba se fun baba afope o awon 1000 ti ele to lati fi gori yin baba lodo bi baba ba ni amu ewura wa fi le kole to bi baba ba ni abo papa ye wa papa ye tem bi le kole to lai lai gogo ero ko inu igbo pata se bi ti baba mi ni won se ati dupe adupe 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 pe o ye bara bale ke ma ngo mo ni pe yi je boga rara abonje siki rara boyo je rice rara asin jolo rara jolo je fried rice rara oke o mu kofi laye boyo mu fanta laye ekpo so mu sobo laye boyo ma mu kodo laye ese kan lo mu fura rara ekpo so mu pito Oya, oh, yeah. Oh, yeah. Oh, yeah. Oh, yeah. Oh, yeah.